Happy birthday to Mr. Kilani. Happy birthday, little papa. Happy birthday to you, Mr. Kilani. Happy birthday, Mr. Kilani. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday to you. Happy birthday to you, Mr. Kilani. Long life and prosperity, many more years to come, inshallah. Long life and prosperity. Ìgbà ọdún bí ọdún kan ni. Long life and prosperity with good health of mind and body. More money, more blessings, and more of everything, excluding hardship. Daddy ADUNNIARA. Long life and prosperity, sir. Ìgbà ọdún kan ni o. Age with sufficient grace. Last is the marriage. God bless you abundantly. We love you too much, sir. Almighty Allah bless you beyond expectations. Happy birthday. Àṣeyíṣàmọ́dún in good health and wealth, sir. Ọ̀rọ̀ gbogbo bí ẹkún bí òṣè bí bànújẹ́ kò ní tọ́ sí yín lágbára Ọlọ́run wọn bá mo lẹ́ mọ́ bẹ́ ìran ọbẹ̀ ní bẹ́sùn àtẹlẹsẹ̀ wọn sì mọ́ bẹ́ náà wò ikú ọ̀wá nípa yín àrùn òní ṣe yín lágbára Ọlọ́run wọn bá èmi kí yín kú ọdún. Mr. Kilani, ẹ kú ọjọ́ bí òní, Ọlọ́run máa bá wa dá yín sí, àmàrí yín pẹ́pẹ́pẹ́, inú owó, inú ọlá, inú àlàáfíà, Ọlọ́run máa bá wa fún ẹ̀mí. Wishing you long life and prosperity, good health, more of God in your life, and much more of God in your life. Once again, happy birthday, sir. Bàbá mi Kilani o ẹkún ọdún bẹ́ẹ̀ ni àsìkò àṣeyẹ kórí jẹ́ pẹ́ láyé ẹ̀yin ò ní í dẹ̀wúrẹ́ jẹlẹ́jẹ́ ilé wo ẹni ìdágùntàn jẹmọ́jẹmọ́ ẹ wà ní ìdálámù tí ń jẹ́ lẹ́bà ògiri. Happy birthday to you, Mr. Kilani. Máṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ọlá, nínú owó, àlàáfíà, àìkú tí ń ṣe báálẹ̀ ọ̀rọ̀. Ìgbà àlẹ́yìn ò ní di o, àwọn àlẹ́yìn ò ní di. May Almighty continue to bless you and progress everything that concerns you. Once again, happy birthday, sir. Happy birthday to you, Mr. Kilani. Long life and prosperity with good health of mind and body. Ìgbà ọdún kan. Age with sufficient grace. Last is the marriage. God bless you abundantly. Gígùn àtàlàfíà Ọlọ́run máa fi fún yín, àmàrí yín pẹ́pẹ́pẹ́, ẹ kú ọjọ́ bí sà, ìgbà ọdún ọjọ́ kan ni o.